Kò pẹ́ tí Akínkúnmi jẹun tán ní òyì bẹ̀rẹ̀ sí ní kọ́. Ìfun rẹ̀ sì ń lọ́ papọ̀. Kò lágbára láti dìde, bẹ́ẹ̀ kò lágbára láti jókòó mọ́. Ó sì wó lulẹ̀ wọ̀. Ìgbà náà ló tó mọ̀ pé májèlé ń bẹnu oúnjẹ tán fún oúnjẹ. Àwọn ìjòyè ìlú Dágbólú yíká níbi tó wà nílẹ̀ẹ́lẹ̀, wọ́n sì ń fi ṣe yẹ̀yẹ́. Wọ́n ní alágbára, dákun má bínú. A kò ní lérò tẹ́lẹ̀, àmọ́ a wá rí i pé irú agbára tó ní yìí ó lè mọ́ fún wa láǹfààní láti lọ dojú ìjà kọlù rẹ̀, toró ní ohun àlùmọ́ọ́nì tá a fẹ́ kó níbẹ̀. Akínkúnmi rí ìnira lọ́pọ̀lọpọ̀ ní alẹ́ ọjọ́ náà, torí májèlé ọ̀hún ò pa lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ń rẹ́fun rẹ̀ díẹ̀ ni. Ó ní ẹ ṣèyí tán pẹ̀lú ohun gbogbo tí mo ṣe fún lóyún. Ṣàdédé ni Kúdàísí já wọlé gbà tó sì rí ọ̀gá rẹ̀ níbi tó ti ń pọ̀ kàkà ikú. Ara ta á, ó sáré fa idà rẹ̀ yọ láti gbèjà ọ̀gá rẹ̀. Àmọ́ àwọn gídígànkú tó wà nítòsí wọ́n pọ̀ fún láti dojúkọ tán. Ó tiraka, ó sa ipá pin, ó gbìyànjú agbára rẹ̀, àmọ́ wọ́n pọ̀ jùlọ, wọ́n sì rẹ́yìn rẹ̀. Lẹ́yìn ìnira t'Akínkúnmi rí látàrí májèlé tí ó jẹ, ó mọ̀ pajúdé. Akínkúnmi ló ń lẹ̀ yìí, ó di gbére, ó di kése. Ẹ ké ságbe kó bá wa ṣèdárò aró, ẹ ké sálùkò kó ṣèdárò osùn, ẹ ké sí lékèlèké pé kó ṣèdárò ẹfun. Akínkúnmi ọmọ Àjàyí wọ́ káàlẹ̀ lọ.